Praise the Lord. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Kí wa káàárọ̀, a káàbọ̀ sínú ìpàdé àdúrà tí ọjọ́ 17 oṣù kẹta ọdún 2019 ní Yorùbá Christian Fellowship. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ torí pé òun ni ọba tó mú wa sùn tó mú wa jí. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ fún oore rírí jẹ oore rírí mu. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ wíwà wà láyé wa lénìí, wíwà láàyè wa òun ni. A ò lè dá ohun kankan ṣe bí kò ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú tí a ń rí gbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni ó mú wa cover so many things nínú ayé wa. Ẹ jẹ́ ká fi ẹ̀mí oore hàn ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká gbé gbogbo ohun tí à ń rò pé kò tíì ṣe. Ẹ jẹ́ ká gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan. Kí a bẹ̀rẹ̀ sí fi ọkàn oore hàn ní òwúrọ̀ yìí ní ọjọ́ ìsinmi ọjọ́ ológo, nítorí pé ọ̀pọ̀ lájọ́ fún ọ tí wọn kò jí. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, kì í ṣe ọgbọ́n wa, kì í ṣe ìmọ̀ wa, bí kò ń ṣe pé oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà ló jẹ́ ká wà láyé ọjọ́ ìní. Bó bá jẹ́ orin la fẹ́ fi máa dúpẹ́ ní òwúrọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kọrin dúdú sí ọba ògo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fi ọkàn oore mọ̀. Ẹ jẹ́ ká máa yìn lógo. Àdúrà. Ṣé Ọlọ́run àdúpẹ́ tó mú wa láyé, tó mú wa lánàá, tó tún ń jó wa gbé ọmọ ẹsẹ̀ wa. Wọ́n jẹ́ ká tún lè péjọ ní òwúrọ̀. Àdúgbò Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Jésù, àyìn lógo, adáwọ̀ gbogbo padà fún ọba àìrí, ọba tó ń rí jáde nínú àìrí, ọlọ́wọ́ gbogbo, olólùfẹ́ ọkàn mi, adé orí mi, ọ̀rẹ́ òtítọ́, agbanilábàtàn, àgbẹ̀niníjà kí ẹ̀rọ oníjà, ọ̀gbọ̀gbà tí gba láìlára tí gba láìlá nìkan, èlé tí gbóǹgbàrò ní ẹ̀dá, ọba tí ti ní lẹ́yìn tí kì í dojú tì ní, Ọlọ́run àìrí, àgbà ńlá tó sọlé ayé rú, òpó tó múlé ayé wa rú, ẹ̀rù jẹ̀jẹ̀, ìràwọ̀ òwúrọ̀, ọmọ mi rí, arúgbó ọjọ́, ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú ẹ̀kẹ́, àyè ológo, àgbẹ̀ ọ̀gá, àṣeyìnlọ́ba, kábíọ́ọ̀sì, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ wá dúpẹ́ wa ní orúkọ Jésù Kristi ni a mọ̀ pé wa. Màá kà nínú ìwé Isaiah 42 verse 8 tó wípé èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi ní èmi kì yóò fi fún ẹlòmíràn, bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn fún ère gbígbẹ́. Àjùbà Olùgbàlà, àwárí fọ́lọ́run. Àjùbà Olùgbàlà, àwárí fún Baba. Àjùbà Olùgbàlà, àwárí fọ́lọ́run. Àjùbà Olùgbàlà, àwárí fún Baba. Mojúbà Olùgbàlà, àwárí fọ́lọ́run mi. Mojúbà Olùgbàlà, àwárí fọ́lọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí júbà bàbá yìí. Ó dùn sí ọba tó dára ni, ọba tó dára tó fẹ́ wa yéye ni,
nìkan lọ̀rẹ́ tó ń ṣeré fún ẹni tí kì í ṣèrè gún. Òun ló ń sọ̀rọ̀ tí kò ń jẹ́. Òun ló ń ṣèlérí tó ń mú ìlérí ṣẹ. Ìlérí ọjọ́ pípẹ́, ọba tó ń mú ṣẹ ni. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní Sunday tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nílé ẹ̀sìn tó ń complain níjọ́ yẹn. Ọlọ́run, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ kọ́lé, ò tí ì ṣe fún mi. Mo fẹ́ níyàwó, mo fẹ́ lọ́kọ, ò tí ì ṣe fún mi. Mo ti wà nínú ìgbéyàwó, mi tí ì rọ́mọ bí, mi tí ì ríwé ìgbélú gbà, mi tí ì ríṣẹ́ lọ́wọ́. Níbi tí a ti ń complain yìí, ẹ wò ṣẹlẹ̀ burúkú tó ṣẹlẹ̀, gba omijé lójú mi. Èèyàn 157 ló ṣègbé nínú ọkọ̀ òfurufú. À ń fò, à ń rìn nílẹ̀. Ọlọ́run yìí ló máa ń pa wá mọ́ tó ń yọ wá nínú ewu gbogbo. A ò fi yọ̀ wọ́n. Àfi kí Ọlọ́run rọ gbogbo àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ sí kó rọ̀ wọ́n lójú. Èmi pàápàá mo ti travel ní last year, mo dé nínú ọdún yìí. Ṣùgbọ́n Ọlọ́run ló pa mí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ti fò tó ti dé. Tó jẹ́ pé tí n bá dénú plane náà lẹ́yìn tí n bá ti commit ara mi tí mo plead the blood of Jesus. Oorun ni mo máa sùn, máa ju uniform sẹ́nu, máa sùn lọ ni. Nítorí pé mo fi lọ́lọ́run lọ́wọ́. Àwọn náà gbàdúrà. Nínú wọn a ò rí pastor. Nínú wọn a ò rí prayer warriors. Nínú wọn a ò rí evangelist. Nínú onímọ̀ wà bẹ́ẹ̀, professor wà bẹ́ẹ̀. Wọn ò mọ̀ yí pé wọn ò ní dé ibi tí wọ́n ń lọ ní ọjọ́ náà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi mọ̀ ṣe ẹ̀kọ́ ló fi wà ní ayé lẹ́nìí. Kì í ṣe pé o mọ̀ ṣe jù wọ́n lọ. Kì í ṣe pé o dẹ́ṣẹ̀ rárá. Ṣùgbọ́n àánú àti orí ọ̀fẹ́ ó ní oúnjẹ. Àánú la rí gbà. Ẹ má jẹ́ ká ro gbogbo nǹkan tí a béèrè tí Ọlọ́run ò tí ì ṣe fún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ èyí tó ti ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ ẹ̀mí. Ẹ jẹ́ ká dúpẹ́ pé a ò fojú sunkún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká dúpẹ́ pé àwọn ọkọ wa ò fojú sunkún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ pé àwọn gan ò dópó. Àwọn ọmọ yìí ti wà nínú ọlùdé fún odidi ọ̀sẹ̀ kan, spring break. Àwọn tó ti padà ti padà. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ máa padà lọ́lọ́lá ń lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Ọlọ́run ló ń pa wọ́n mọ́ nínú gbogbo. Ọlọ́run ló ń dáàbò ẹ̀bò wá. Ló ń dáàbò bo ilé àti ọmọ àti ọkọ àti aya àti ẹbí àti ará. Ẹ jẹ́ ká máa yìn lógo. Gbogbo tí a bá ní ní òwúrọ̀, ẹ jẹ́ ká fi yin Olúwa lógo. Ẹ jẹ́ ká gbéga. Nítorí pé gbígbéga ni Ọlọ́run. Ó ní jẹ́ kí èrò ọkàn mi àti àṣàrò ọkàn mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. A ti wá gẹ́gẹ́ bí ó ṣe pàṣẹ pé ká wá sí ilé ẹ̀sìn ní ọjọ́ ológo, ká ìrántí rẹ̀ láti yà á sí mímọ́. A ò wá láti wá wo ohun tí ẹnikẹ́ni wọ̀. A ò wá láti wá ro nǹkan pé kí ni mo fẹ́ ṣe tí bá délé àbí bo ni mò ń lọ. A wá láti wá bá pàdé ni. Ó sì ti gún wà ká tó dé bí àwọn màláìkà náà ti dúró. Wọ́n ti gún wà dé wá. Ẹ jẹ́ ká fi ẹ̀mí oore hàn Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí yìn. Bó o bá lè yílẹ̀ kó yílẹ̀. Tó o bá lè kúnlẹ̀ kó kúnlẹ̀. Tó o bá lè kọrin kó kọrin. Ọ̀nà gbogbo tó o bá mọ̀ láti fi yìn máa yìn. Ṣá máa yìn ṣá. Ṣá máa yìn. Jẹ́ kó rí i wípé o mọ̀ọ́re. Bí ọmọ tó mọ̀ọ́re ni wá. Tẹ gbogbo ògo padà. Àdá gbogbo ògo padà. Àdá gbogbo ògo padà. Fọlọ́rẹ́. Àdá gbogbo ògo padà. Àdá gbogbo ògo padà. Àdá gbogbo ògo padà fún Jésù. We cannot do it without you. We can't do it without you. We cannot do it without you. Oh Lord, we cannot do it without you. Cannot do it without you. We cannot do it without you. Jesus. Ẹ ṣé Olúwa. A dúpẹ́ o. Ẹ gba gbogbo ògo. A yìn lógo. A dúpẹ́. A dúpẹ́. A dúpẹ́. Títí láíláí la ó máa dúpẹ́. Títí láíláí la ó máa fìyìn fún yín. Títí láíláí la ó máa gbé yín ga.
ẹ wá tẹ́wọ́ kẹgbà ọpẹ́ àti ìwà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Báyìí a ó tẹrí ọkàn wa pa, a ó lọ tọrọ, a ó lọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ìwé Róòmù sọ wípé a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kí a máa bèrè fún oore ọ̀fẹ́ ní ká má rí. Ṣùgbọ́n aláàánú ni ọba tó ń fi ẹ̀ṣẹ̀ wa jì wá, tó ń fà wá mọ́ra, tó ń kó wa mọ́ra ni. Ẹlẹ́yinjú àánú, ọba ìkẹ́, ọba ìgẹ̀ ni. Torí náà gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tá a ti mọ̀ pa ti dá, ìwọ ló mọ ohun tó ti ṣe o. Èmi mọ ẹ̀ṣẹ̀ tẹ́mi ti dá, tí n bá dá ẹ̀ṣẹ̀ tí mo dẹ̀ mọ̀ yí pé ohun tí ò yẹ kí n ṣe ni mo ṣe, màá kó sínú kọ̀rọ̀ yàrá mi, màá sọkún kíkorò sí Ọlọ́run, màá tọrọ, màá bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ gbogbo, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ tó lè dènà àdúrà rẹ, tó lè dènà àdúrà mi, tí kò ní jẹ́ kí wíwá sí ilé ẹ̀sìn jẹ́ sí asán ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń tọrọ, ká bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Àfi k'Ọlọ́run ṣàmà ṣàánú wa, k'Ọlọ́run ṣàmà ṣàánú wa. Ọjọ́ díẹ̀ sẹ́yìn ní New Zealand, èèyàn kan tún wọ mọ́tò, ó tún bẹ̀rẹ̀ sí ń pa wọ́n pàpàpàpàpà láì nídìí. Èèyàn 45. Kí Ọlọ́run má bínú sí wa, kí Ọlọ́run ṣàánú wa ní gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí à ń dá. Kí Ọlọ́run yọ́nú sí wa ní òwúrọ̀ yìí, kó má ṣe kí ẹ̀ṣẹ̀ wa kó dènà gbogbo ohun tí a ó bèrè. Gbogbo ọjọ́ ìní, ayọ̀ ọjọ́ ìní, gbogbo rere tí Ọlọ́run ti pèsè, tó ti prepare fún wa, kí ẹ̀ṣẹ̀ wa kó má dènà àdúrà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Psalm 79, máa kà láti ẹsẹ̀ 8 sí 9. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ àwọn aṣáájú wa sí wa. Jẹ́ kí ìyọ́nú rẹ kí ó ṣáájú wa ní ìsinsìnyí, nítorí tí a rẹ̀ wá sílẹ̀ gidigidi. Ràn wá lọ́wọ́ Ọlọ́run ìgbàlà wa, nítorí ògo orúkọ rẹ. Kí o sì gbà wá, kí o sì wọ ẹ̀ṣẹ̀ wa nù nítorí orúkọ rẹ. Lẹ́ẹ̀kan sí, kí Ọlọ́run kí ó ṣàánú fún wa ní òwúrọ̀ yìí, kí ó wọ gbogbo ẹ̀ṣẹ̀ wa nù. Ẹ bẹ̀rẹ̀ sí ń béèrè fún nǹkan tí ẹ fẹ́ nínú ẹ̀sìn ọjọ́ ìní. Má jẹ́ n wá lọ́wọ́ òfo, má jẹ́ n lọ lọ́wọ́ òfo, má jẹ́ n wá lásán. Ọlọ́run ṣàánú fún mi. Bí agbára wọ̀ mí Ọlọ́run, àkọ́tún agbára rírí, agbára gbígbà, agbára wíbẹ̀ jẹ́bẹ̀, kí Olúwa kí ó gbé wọ̀ wá. Ohun gbogbo tí a ó ṣe láti bẹ̀rẹ̀ dé òpin, kí ẹ̀mí Ọlọ́run kí ó bá wa pé, kó jọba, kó bẹ̀rẹ̀ pẹ̀lú wa bó ṣe bẹ̀rẹ̀, kó bá wa parí ẹ̀. Kí gbogbo wa tí a wá, kí a rí ayọ̀, kí a rí ìbùkún, kí a rí oore gbà, kí a lè dá gbogbo padà fún nígbẹ̀yìn gbogbo. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa ní ògo ọ̀run. Jésù Kristi Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run ni a dúpẹ́, aláyọ̀ àyìn lógo, torí pé ẹ̀yin ni ẹ ti bá wa bẹ̀rẹ̀, a sì ní ìgbàgbọ́ wípé ẹ ó bá wa parí ohun gbogbo ní àṣepé. Ẹ wá gbọ́ ọpẹ́ wa. Èyí gbogbo tí a ti bẹ̀rẹ̀, ẹ fi àṣẹ ọ̀run sí. Gbogbo àwọn tí ẹ̀yin Olúwa yóò lò ní orí òkè, ẹ wá bá mi gbé wọn wọ̀. Ẹ̀mí ara má jẹ́ kó lu ẹnikẹ́ni. Ní ìgbẹ̀yìn ohun gbogbo, ẹ jẹ́ kí a dá ọpẹ́ ìyìn ògo padà fún yín. Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn lógo ní ọlá ọmọ yín nìkan ṣoṣo lábẹ́ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín lórúkọ Jésù. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. Hallelujah. Hallelujah. Okay, hallelujah.
15, 16. ìjọsìn sí ayérayé nínú àwọn ọ̀run. Mo rọ̀ wá ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá láti sìn láti júbà rẹ̀. Gbogbo ohunkóhun tó ń kalẹ̀ máa là kọjá. Ohunkóhun tó lè wúwo ní ọkàn rẹ àbí ní ọkàn mi. Ẹ jẹ́ ká kó sí ẹsẹ̀ rẹ̀ ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká kàn júbà rẹ̀ ká wá wo ohun tí Olúwa yóò ṣe. Àwọn ìyá wa sọ lẹ́ẹ̀kan wípé over 157 people ni wọ́n sọ ẹ̀mí wọn nù láìrò tẹ́lẹ̀. Èèyàn kan lọ sínú ilé ìjọsìn mùsùlùmí ó pa àwọn èèyàn láì nídìí. Ilé ìjọsìn la wà yìí. Ọlọ́run tí ò jẹ́ kó rí èèyàn kan yí kó wọnú ilé ìjọsìn yìí wá.
à ń lọ sí Walmart, à ń lọ sínú store láti lọ ṣe shopping. Àwọn store kan wà ní àwọn other states mi tó jẹ́ pé wọ́n kàn lọ bẹ̀ wọ́n kàn shoot for no reason. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run tí ò jẹ́ ká ràrìn festive. Ọlọ́run tí ò jẹ́ kí a lójú ẹkún. Ọlọ́run tí ò jẹ́ alẹ́rẹ̀kẹ́ ò ṣe. Ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ ká yìn. Ohunkóhun tó ní tá a lè ní láyé àbí tá a fẹ́ dà. Nítorí pé a ní ẹ̀mí la ṣe ń rò ó. Nítorí pé ẹ̀mí yẹn ṣì wà lára wa ní o. Tí ò bá sí ẹ̀mí ó ti tán. Mo máa ń sọ kí nìkan pé bó o bá kọ́lé púpọ̀ ó ṣòro fún wọn láti sin ọ́ sínú ilé tó kọ́ yẹn. Ẹlòmíì ló máa lò ó. Bá a gbé mọ́tò 2020 kẹ́ni yẹn bá jábọ́ ẹlòmíì ló máa lò ó. Ẹ jẹ́ ká júbẹ̀ ẹni tó ní ẹ̀mí. Ẹ jẹ́ ká yin ẹni tó fún wa ní ẹ̀mí yẹn gangan. Tó jẹ́ pé tó bá gbà á kò sí ẹnikẹ́ni tó lè bí lẹ́jọ́. La ṣe ń pè ní alápàdúpẹ́. Orúkọ tó lágbára ni. Ẹ júbà rẹ̀ ní gbogbo ipò. Bó bá ṣe wọ́n ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ ká júbà ayérayé nínú àwọn ọ̀run. Ọlọ́run tó gbéga. Àìkú àìsá àìdíbàjẹ́. Ọlọ́run tó sìn. Ọlọ́run tó yìn. A yìn ọ́ lówùúrọ̀ yìí. Ìwọ lọ́lọ́run mi. Ìwọ lẹ́lẹ́dàá mi. Ọba àwọn ọba. Olúwa àwọn olúwa. Ọba títí láé. Tí kò yí padà.
ọpẹ́ àti ìyìn wa. Olúwa gba ọpẹ́ àti ìyìn wa. Nínú ìjọsìn yìí, a mọ̀ pé ẹ wà níyìn ní orúkọ Jésù ẹ máa jọba lọ. Ní orúkọ Jésù Kristi ní àjọsìn. Hallelujah. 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 Ilé wa lórí ìfarahàn Ọlọ́run láàárọ̀. Pàtẹ́wọ́ ńlá fún Jésù. Ní àárọ̀ ọ̀tọ̀ àwọn ọ̀dọ́ wa lọ́rùn fẹ́ lò fún wa láàárọ̀ yìí. Ìjọba pé Olúwa ti ń bá Olúwa ti lò wọ́n Ọlọ́run abá ẹ̀mí ayé oníkálukú wa padà láti gbà wọ́n sórí òkè jẹ́ ká pàtẹ́wọ́ ńlá fún Jésù fún tó pọ̀ láàárọ̀ yìí. Àtẹ́wọ́ ńlá fún Jésù. Ìjà máa pàtẹ́wọ́ yẹn lọ́tọ́ àfi dúdú. Yesterday, all the kids came to the church and we learned about what it means to be set apart. What it means to be set apart is like our purpose was chosen by Jesus. We're not going to be like the world. Our purpose is going to be to praise Jesus. So we learned about a story of the 3 trees. The first tree was the olive tree. And the second was the oak tree, and the third was the pine tree. The olive tree wanted to become a box that holds treasure. The oak tree wanted to become the biggest boat to sail the seas and carry the king. The third tree, the pine tree, wanted to be the tallest in the forest. And 1 Peter chapter 2 verse 9 says, "But ye are a chosen generation, a royal priesthood, an holy nation, a peculiar people, that ye should shew forth the praises of him who hath called you out of darkness into his marvelous light." So despite what all the trees wanted to become, that's not what happened. They were chopped down and they were turned into something else. The olive tree it went within a manger. The oak tree became a small fishing boat. I imagine you probably felt disappointed that it became a fishing boat. And then the pine tree was cut down and then threw them into a pile. But God still had the purpose for them. Olive tree, little did he know he was going to hold baby Jesus in the manger when he was born. The oak tree, though it was a small fishing boat, he held Jesus on a boat across the seas. In the same day, Jesus told the storm to calm down in front of his people. And the pine tree became the cross that he was crucified on. And there it's still standing to this day, and people know when they see it, because Jesus is there. Jesus is all of us. And what I learned from this is that us, our people of Jesus, whatever we're going to become in life is only for him and only to praise him, to worship him only. We are his people, we are his generation. Praise the Lord. Praise the Lord. Hallelujah. He said it all already. Yesterday was a touching moment for everybody. The main topic yesterday was to set apart. Like yesterday told us and taught us that we were born through the sins of Adam and Eve. It's been like a generational curse for everybody. Like the moment you're born and set apart to carry the curse of Adam and Eve for eating the forbidden fruit. But for we who has taken Christ as our Lord and personal Savior, because He died for us,
we have the exemption in our blood. It's the cross of Christ in us. And we taught yesterday that even if we're in the Word, we're already set apart from the Word because we believe in Christ. Just like he said in Jeremiah 1 verse 5, it says, "Before I formed thee in the belly I knew thee, and before thou came forth of the womb I sanctified thee, and ordained thee for the prophet unto the nation." That is a perfect example of who we are and what we represent in the Word. And in addition to that, we use an example of a water bottle. A water bottle is known for its purity, it's pure water. But when you add Coke or Fanta into it, it dilutes. It changes its identity as pure water. So that was us. We are the pure water. Just because we in the Word doesn't mean we should mingle with those of the Word, so they don't change our purity. That's what we learned yesterday, and I hope we'll learn more in Jesus' name. Amen. Pastor and hallelujah. Everyone needs to study about the idea. These are young generations. Kápátọ̀ ọ̀la fún Jésù lọ́wọ́. Ní kúkúrú kọ́tọ́ kan lọ́wọ́ sọ ni pé igi mẹ́ta, oríṣi igi mẹ́ta ló wà. Ìkan igi ṣé wọ́n kì í igi ọ̀pọ̀tọ́ àgbẹ̀. Then igi olífì àti igi ìwọ ni pine tí ọ̀pẹ àbí. Hallelujah. Gbogbo nǹkan tó lọ́run dá ló ní ètò tó lọ́run ṣe dá wọn. Afọ́jú gbàgbọ́ pé òun fọ́jú. Nínú àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tán sọ wọ́n lẹ́nu tó bá àwọn afọ́jú bí tó ti ń dá wọn lẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ ká mọ̀ pé ayé ọ̀tọ̀ làwọn another world làwọn wà. Ní kíláàsì tí wọ́n ìyẹn gidi ni wọ́n. Ló fi dàbí pa afọ́jú tẹ́ bá rí tí afọ́jú yìí tó lọ sùkúl tàbí tọ́lọ́run wà ní ayé dáadáa wọn ò pa òkú àwọn afọ́jú. Ntẹ̀ ṣe àwọn náà nípa náà lè ṣe wọ́n dẹ̀ ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Ní kúkúrú èdè ni pé kò sí ẹ tọ́lọ́run dá pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run tọ́lọ́run ní ète àti ìpinnu tó fi dá wa sí. Bí ìbàjẹ́ ìbá ṣe gba Jésù yẹn ká kú ká dẹ̀ lọ bá bàbá yẹn lọ tó dá wa sí fún ète kan àti fún ìpinnu kan. Gbogbo wa la wúlò nínú ìjọ Ọlọ́run. Ẹ tó ń gbálẹ̀ ni ẹ tó fọ toilet ó wúlò fún Ọlọ́run. Mo rántí bàtà wà nílé ìwé wọ́n wá ní àwọn olóyè ní church sísá kan wá ní kó máa òun náà ní mo gbánu fellowship àṣọ ní àìsàn kan lára tó gbé wá láti ilé wọ́n bẹ̀rẹ̀ sí ó gba ipò yẹn pẹ̀lú rẹ̀lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ̀wọ̀n wa lè fi mí sí kó òun lè fi mí sí choir director àbí assistant pastor ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n tó máa graduate ló wá ní òun ní ẹ̀rí tó ń fẹ́ jẹun nígbà tó ń gba ipò òun gbà wọ́n ló wá ní kó ń gbà ó lóun dẹ̀ gbà láti gbà tó bẹ̀rẹ̀ sí gbà ó lóun ò dẹ̀ gbúrò àìsàn yẹn mọ́ bó ṣe ń gbánu church lọ́rùn ń gbá àìsàn yẹn kó nínú ayé ẹ̀ hallelujah ṣe ipòkípò tí a bá wà Ọlọ́run ní ète àti ìpinnu orí ayé oníkálukú wa olùsọ̀rọ̀ lẹ́ẹ̀kejì sọ pé Olúwa pè wá láti yẹ wá sọ́tọ̀ yẹ wá sọ́tọ̀ fún ìpinnu kan Ọlọ́run fẹ́ ká dàpọ̀ máa yé ẹni àkọ́sọ pé gbogbo igi mẹ́tẹ̀ẹ̀ta yìí ló padà wúlò igi ọ̀pọ̀tọ́ òun la fi ṣe ọkọ̀ ojú omi tá a fi gbé Jésù igi olífì òun ló gbé Jésù nígbà tó ṣe kéde ló jẹ́ bí ọmọ ọwọ́ ìkẹta igi la fi ṣe àgbélébùú fún Jésù so kò sí igi kankan tí ò wúlò sọfẹ́ tó jókòó tẹ̀ pé ó wúlò fún Jésù ẹlòmíràn ní ìwà akólòlò ẹ̀gán Ọlọ́run sọ pé ó ṣe kékeré òun nílò ẹlòmíràn lójúmọ́ tí Olúwa mọ̀ pé ojú ti wọ́n ṣáàṣì kíni yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run ẹnì kejì ní látara Ádámù kọ́ láti kọ́kọ́ wá láti ẹ̀ṣẹ̀ Ádámù wọlé adásí kíni làjọ lẹ́tà ti kùnà ṣùgbọ́n Jésù wá láti mú Jésù dàbí afárá láàrin àwa àti Ọlọ́run láti bá wa làjà pẹ̀lú Ọlọ́run pé Olúwa ti yà wá sọ́tọ̀ kò tẹ̀lé ká darapọ̀ mọ́ ayé wọ́n tún wá ṣàkíyèsí
ìgò tá a bu omi sí tá a bá ti bu omi sínú ìgò omi yá a bá bu omi sí omi yá ṣe kí n náà fúnfún àbí ẹ ká kàn ra da aró tàbí ká da nǹkan pupa kan sí omi yẹn kí ló máa ṣẹlẹ̀ ẹ yà yí padà ẹ má jẹ́ ká darapọ̀ máa yé tá a ti jẹ́ ká mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹlòmíì tó wọ́n ọmọ gẹ́gẹ́ Ọlọ́run tó ti ṣiṣẹ́ tó bá bẹ̀rẹ̀ ìjà báyìí wọn church wo lọ́nà kò ní lè dákọ̀ church yẹn hallelujah ajagbala ni praise the Lord Olúwa fẹ́ ká yí padà Jésù á ràn wá lọ́wọ́ àtọ̀wọ́lá fún Jésù. Hallelujah. Wọ́n ṣiṣẹ́ takuntakun yẹ ká gbàdúrà fún. I bless the name of the Lord for. I was highly impressed yesterday when I was with them throughout the class, and I was very impressed. The Bible said in Psalm 1, and I want you to listen, these young ones, you are our future. Any fellowship that has not drawn effective plan for children, for the young ones, has no future. Psalm 1, let's read verse 1 of Psalm 1. If we cannot do anything, we are in the world, but we are not of the world. We can be with them, but we cannot afford to stay with them. If you stay with them, you will stink like them. And if you stink like them, you will sink with them. So you have spoken to us already that you are set aside. I want to encourage you from this moment. We cannot isolate you from the world, but we can consciously insulate you so that the effect of the corrupt nature of this environment will not touch us. If it was possible for Samuel to live in an environment that was highly corrupt, he was sandwiched in between Hophni on the right and Phinehas on the left. The environment was very corrupt, but God made it possible to come out outstanding. I see you becoming outstanding great men and women in the name of Jesus. This world is only prepared to recognize those who decide to make themselves outstanding. Psalm 1. Blessed is the man that walketh not in the way. Number 1, he refused to walk in the counsel of the ungodly. Yes. Nor standeth in the way so of you sinners. cannot walk there. You cannot stand there. Nor seated in the seats of the scornful. You cannot sit with them. So I want to appeal to you. If it was possible for us to do it, it is possible for you to do it. We were in the same world like you. There were drugs during our time when we were kids. There were gangsters like you have currently. But God made it possible for us to come out outstanding. The world is waiting for great men. Let me tell you the fact, if anybody decide to join the world, he has no future at all. We all read in the newspapers when those the security group who went with Obama when he was the president, they went with him to South America. Unfortunately, they exhibited the level of corruption in their heart. They went out and they sought for prostitutes. And in the course of that, one of them lost his laptop to one of the prostitutes. She held on to it as a collateral, saying, pay me for my services before I release your laptop. The laptop contained valuable secret of America. From that moment, they said, no, we're not going to have people like you. They are looking for great men and women like you who have decided to insulate themselves. The Lord will continue to bless you in the name of Jesus. Ẹ jẹ́ ká dìde ká gbàdúrà fún wọn. Nígbà tó yẹ kó òyìnbó ni wọ́n gbọ́, ẹ jẹ́ ká fún òyìnbó gbàdúrà fún wọn. Mo ti rí háàsì bí nǹkan tí mo sọ ẹ láti lé. Ẹ fẹ́ bó òyìnbó sọ̀rọ̀ ẹ̀ múra. Let us pray. Father, we thank you for this great future we have in these children.
The Bible says the earnest expectation of the world waited for the manifestation of the children of God. The Bible said the sun has its own glory, the moon has its own glory, so also as stars. Lord, I pray, these children, let the glory package in them from heaven. Heavenly secret for earthly manifestation. Let it manifest in the name of Jesus. From this moment, no one will corrupt you in the name of Jesus. Those friends that are out to drag you into the world, you have nothing to do with them anymore in the name of Jesus. The Bible said, those who walk with the wise shall be wise. However, those who keep company with the fool shall be destroyed. I pray in the name of Jesus from this moment, you are separated from any corrupt friends in the name of Jesus. Go out there and become great men and women. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. In Jesus' name we pray. Praise the Lord. Amen. They are going back to their class, but that class is toughy. So I want the elders of this fellowship to please put heads together and get a better accommodation for this one. That place is toughy. That place is toughy. Please. We started working on it immediately. And I know before June, God will lead us to have a solution to the problem in the name of Jesus. Osho Shulama Mashi Idanleko ni ojojo Abameta Saturday. Enjoy you be Rowalowo Eti Wasiwa Awati Wasi Christi. El Syria me yato nínú ayé wọn lórúkọ Jésù Kristi. A ó jèrè wọn lórúkọ Jésù rí wọn á sì ṣojú wa. Aṣọ tí mo wọ̀ yìí, màmá mi ti ń retí ọjọ́ tí máa wọṣọ pẹ̀lú kọ́là yìí nígbà tí mo ti wà lọ́mọ ọdún méje. Ọjọ́ tí wọ́n ọ̀dẹ́ mi, wọn kì í ra lọ́jà, wọ́n á ọ̀dẹ́ ènìyàn kéèyàn tó fi kọ́là yìí sọ́run. Bí ẹ bá ra kò sí nǹkan tó wà ń bẹ̀ òṣùgbọ́n conscience ẹ̀ náà kó a máa sọ pé wọn ọ̀dẹ́ ènìyàn. Wọ́n ń ta lọ́jà, wọ́n wà ní Lifeway $14 ní oní gbàǹjo ẹ̀. Ojúlówó ẹ̀ $52 ni kò sí ètò ẹni sọ́run tí ó mátà ṣùgbọ́n wọn dé mi ìjọ tí màmá mi rí mi báyìí wọ́n ní ọmọ ọdún méje ló ti ń fún one communion nǹkan tí mo tíire ó jẹ jáde mo gbàdúrà lórúkọ Jésù Kristi ó ní ohun àfojúsùn kọtẹ́ iná wò lára ọmọ yín Ọlọ́run ṣe fún mi màmá mi rí mi nínú kọ́là inú wọn sì dùn lórúkọ Jésù gbogbo ògo ńláńlá tí ẹ ti retí kó jáde nínú ayé àwọn ọmọ yín lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí nítorí pé mo wọṣọ yìí lónìí á jáde lórúkọ Jésù. Mo rí àwọn doctor, pharmacist, engineer, mo rí àwọn scientist, mo rí àwọn kan tó máa wọ Harvard tó máa sọ pé èlò ní university ẹdíyelé mo fẹ́ sanwó ẹ̀ lórúkọ Jésù Kristi á jáde lórúkọ Jésù Kristi. Àwọn Microsoft wọn á di child play níbi tí àwọn ọmọ Ọlọ́run mú àmọ́ wa lórúkọ Jésù. Ẹ ṣeun ẹja farabalẹ̀ káfíńtì sílẹ̀ nígbà tí a gbọ́ àwọn ìfilọ̀ wa Mama Keaton. Hallelujah. Ẹ̀jẹ̀ ń járí ẹnikẹ́ni tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Ẹnikẹ́ni tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀jẹ̀ máa kí lórúkọ yín. Grace. Grace Ọláyínká. Ẹ jẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa ẹ jẹ́ ká dìde ká fi hallelujah kan kí wọn káàbọ̀ sáàrin wa o. Hallelujah ẹ̀yin Jésù lógo. Wọ́n fún yín ní ìwé pélébé kan mà kẹ́ bá wa filẹ̀ kẹ́ rí bàbá lẹ́yìn ìsìn. Dágun dúró ti oṣù kẹrin April 5, 6 and 7 ìjọ karùn-ún ìjọ kẹfà àti ọjọ́ keje. Àkọlé ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ ní ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ni ojúrere Ọlọ́run. Ojúrere Ọlọ́run. Ẹ jẹ́ ká múra sílẹ̀ kí a sì máa fi àdúrà ran ọjọ́ náà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìṣe wa. Ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò gbé wá sáàrin wa àwọn ni Prophet Seun Baptist from CNS Church, Cincinnati, Ohio àti àwọn bàbá wa àti gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run lórí òkè àdúrà yìí. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ọjọ́ náà lọ́wọ́ ká lè fi àyè sílẹ̀ ní agogo 7 ìrọ̀lẹ́ Friday, Saturday and Sunday. Olúwa bá wa mú ọjọ́ lórúkọ Jésù Kristi.
a dúpẹ́ ní ọwọ́ gbogbo ẹbí Dágúndúró fún àdúrótì yín ní ọjọ́ ti àná. Ohun tẹ́ ṣe ó jọ wá lójú, ó yà wá lẹ́nu nítorí pé ènìyàn ò ní aṣọ mi ní òwe tí àwọn bàbá wa àti àwọn màmá wa máa ń pa. Kò dẹ̀ sígbà tá a pè yín lórí òkè Dágúndúró tẹ́ já wa kulẹ̀. Mo mọ̀ pé àwọn bàbá àti àwọn bàbá wẹ́ wọn á tún sọ dáadáa nípa rẹ̀. Ó jọ wá lójú púpọ̀ púpọ̀. Olúwa á bùkún gbogbo wa. Àwọn àgbààgbà tó ti dàgbà 90, 100 la máa ṣe irú ẹ̀ fún. Irú gbogbo àwọn grandmother wa ń sìn wọ́n sì kéré, wọ́n sì young. Ẹ̀mí gbogbo wa gùn. Olúwa á dẹ̀ wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa fi ṣé mo pé iṣẹ́ àdúrà la rí ní ọjọ́ àná. Ipa àdúrà la rí ní ọjọ́ àná. Èmi gan jọ mí lójú. Mo dẹ̀ fògo fọ́lọ́run ní orúkọ ìdílé Awẹ́. Ṣùgbọ́n iṣẹ́ yẹn ò tí ì tán. April 10, 11 and 12 ẹ jẹ́ ká túbọ̀ máa fi sí àdúrà torí wọ́n ń wọkọ̀ lọ sí Nàìjíríà. Wọ́n máa rìnrìn àjò ní Nàìjíríà. Wọ́n máa náwó lóríṣiríṣi ọ̀nà. Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn ìjọ náà lọ́wọ́ torí bó bá ti yẹ wọ́n ó yẹ gbogbo wa náà ni. Kó máa padà wá bí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí ní orúkọ Jésù Kristi. Ǹjẹ́ àwọn bàbá wa Men's Movement of Yorùbá Christian Fellowship ìpàdé wà ní ẹ̀yìn ìsìn. Wọ́n ní ká rán wa létí ní Sunday kẹta lóṣooṣù àwọn ọkùnrin wa wọ́n máa ní ìpàdé. Àwọn pẹpẹ ìyìn kọ́mítì náà ní ìpàdé ní ìrọ̀lẹ́ yìí ní agogo 7. tó àwọn ọkùnrin kan dúró lẹ́yìn ìsìn aláti ṣetán but àwọn pẹpẹ ìyìn kọ́mítì ní ìrọ̀lẹ́ ní dédé agogo 7. Then àdúrà orí ìlà Monday títí di Saturday ní aago 6:30 òwúrọ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká túbọ̀ polongo à ń ṣe dáadáa gẹ́gẹ́ bí report táwọn bàbá fún wa ṣùgbọ́n ẹ jẹ́ ká túbọ̀ máa polówó ẹ̀. Mi ì rí ọjọ́ kan tí mi ì rí testimony gbà lórí ọ̀rọ̀ yẹn. Ẹlòmíà pè á ní òun gbọ́gbọ́n màá ní bàbá ń bá wí. Ìjọ mi náà pé bàbá ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni èmi lẹ̀ ń bá wí. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, ẹ̀mí mímọ́ ni. Oje tá à ń gbà láàárọ̀ kùtùkùtù ó máa ń mú ìrètí èèyàn kó túbọ̀ lé sí ni. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká polongo ẹ̀ àti ìṣe dáadáa tó Olúwa ràn wá lọ́wọ́. Bákan náà ní ìrọ̀lẹ́ Sunday ní dédé agogo 6 ìrọ̀lẹ́ a máa ń pàdé lórí ìlà fún wákàtí kan. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká polongo eléyìí náà. Olúwa ń ṣe bẹ̀bẹ̀ kó Olúwa kó jọ nínú àánú rẹ̀ kó túbọ̀ máa ti iṣẹ́ ìránṣẹ́ náà lẹ́yìn. Ní ọjọ́ Wednesday bákan náà ní agogo 9 ìrọ̀lẹ́ títí di agogo 10 ó kù ìṣẹ́jú 15 òyìnbó la máa ń ṣe léyìí. Ẹ jọ̀ọ́ jẹ́ ká sọ fún àwọn èèyàn àti pé ká mú àwọn ọmọ wa jókòó láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Kò ń pọ̀ jù, iye ni ẹ̀mí sì ni ó yẹ ká máa gbọ́ lójoojúmọ́ ni. Ṣùgbọ́n Wednesday yẹn jẹ́ ká pe àwọn ọmọ wa àti ìṣe dáadáa tó nínú ti Wednesday gẹ́gẹ́ bí report tí à ń rí gbà. Olúwa ràn wá lọ́wọ́. Bákan náà a máa ń ṣe crossover ní ọjọ́ tó bá gbẹ̀yìn. A ó fi ìparí oṣù kan a ó fi kó oṣù mìíràn lójú. Tí oṣù March 31st Sunday ló bọ́ sí. tó a máa pàdé níbí ní agogo 10 sí 10:10 la máa bẹ̀rẹ̀. Àwa tàlẹ̀ tí ń wà mọ̀ wípé by 10 minutes after 12 àti ṣetán torí pé ṣẹ́ wà níjọ́ kejì. Ó ṣe pàtàkì láti fi ìrìn àjò wa nínú oṣù tuntun oṣù kọ̀ọ̀kan. Ẹ̀mọ Revelation 22 tá a máa ń kà pé oṣù kọ̀ọ̀kan ló ní igi èso tí Olúwa gbìn, èrè kọ̀ọ̀kan, ìbùkún kọ̀ọ̀kan tí Olúwa ti gbìn kalẹ̀ fún oṣù kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ ká fi ṣeré, ẹ jẹ́ ká fi sọ́kàn. A ò tí ì ṣe dáadáa tó nínú ìsìn crossover yẹn. Olúwa ràn wá lọ́wọ́. Àdúrà tá ń gbà àti ti Tuesday a máa ń ṣe ìpàdé níbí ní Tuesday. Ẹni tó bá lórí ọ̀fẹ́ tí ò sí níbi iṣẹ́ ẹ lè wá join wa náà. Gbogbo àdúrà tá ń gbà yẹn ogun tiwa nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. N tó dẹ̀ mú wa dúró nìyẹn. Ẹlòmíràn rò pé agbára òun ni nǹkan tí òun ṣe, ṣùgbọ́n gbogbo àdúrà kéékèèké òun ló mú wa dúró nínú ìrìn àjò. Ẹ jẹ́ ká fi gbogbo àwọn program wa sọ́kàn, ká dẹ̀ jẹ́ olóòótọ́ láti sọ fún àwọn ènìyàn, ká ṣe evangelism. Olúwa ràn wá lọ́wọ́. Tí
àfikún bá tún wà nínú àwọn ìfilọ̀ wa àwọn bàbá máa fi tó wa létí ẹ̀kẹ́ aleluya. wọ́n ní alẹ́ fi kù hallelujah. A pè màmá wa Agnes Akínfẹ́nwá wọ́n ní ọpẹ́ pàtàkì láti dùn mo sì fẹ́ kó tẹnu wọn jáde màmá Akínfẹ́nwá fún iṣẹ́ takuntakun tó lù wá lò gbogbo wa fún hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a dúpẹ́ gẹ́gẹ́ bí African Mandate Committee a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí Ọlọ́run fún wa láti ṣiṣẹ́ nínú ọgbà àjàrà rẹ̀ a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa fún oore ọ̀fẹ́ láti pè wá àwa tá wà nínú kọ́mítì a jẹ́ 8 Jésù ni olórí èmi tẹ̀lé a ní akọ̀wé Mrs. Ọlátẹ́jú wọn sí bí àwọn míì wọn ní ilé ìsìn wọn tó máa ń lọ Mrs. James àwọn ní akápò Princess wọn wà níbí sister mi wà níbí sister Jojo Mrs. Obase and people shining Mrs. Kọ́láwọlé ajẹ́mẹ́jọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí àwọn bàbá fún wa láti jẹ́ members of this African Mandate ó ní responsibility tán fún wa ọ̀kan nínú ẹ̀ lámúṣẹ adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí ní the first quarter of the year we want to achieve it and God gave us the grace to do so. Hallelujah. Òun ni shipment of used clothes to Benin Republic. During the week, we were able to achieve this on Friday. So glory to God. The 10 boxes, they were big boxes, 24 by 24 by 24. Nínú àwọn boxes yẹn, a ní àwọn aṣọ ọmọdé, ọkùnrin, obìnrin, bags, toys, táwọn èèyàn ti donate. Ó ti pẹ́ bàtà. Ó ti tó bí 4 years mi. A dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí tí Ọlọ́run lò màá dárúkọ nítorí pé wọ́n jọ wá lójú Mrs. Ọláwùnmí àtàwọn ọmọ wọn ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ Mrs. Adébáyọ̀ Dúkness Adébáyọ̀ àti àwọn ọmọ mi ní ìjọ́ méjì la fi di ẹrù yìí wọ́n dẹ̀ dúró tì wá a ní storage tá a lò Jésù ṣeun. Hallelujah. Nínú àwọn nǹkan tó kù ní the shipment yẹn àti ṣe yẹn àwọn bàbá máa fi ń tó wa létí náà gbogbo àwọn responsibility tí wọ́n fún wa adopted churches maintaining them in Kutonu maintaining school of ministry and then we plan to do pig farming in the Republic of Benin gbogbo àwọn iṣẹ́ yìí fún ìjèrè ọkàn òun náà wà fún nítorí nínú Matthew 25:35 ní ti shipment tá a ṣe yẹn ó nígbà tí èmi wà ní ìhòòhò ẹ daṣọ bò mí nígbà tí ebi ń pa mí ẹ fún mi ní oúnjẹ nígbà tí mo ṣàìsàn ẹ wò mí sàn wọ́n nígbà wo là ń ṣe lé tá bá ti ṣe fáwọn èèyàn a ṣe fún Ọlọ́run a bẹ̀ wá lórúkọ Ọlọ́run pé the shipment is going to be a continuous process and we hope God will help us. Amen. Gbogbo àwọn aṣọ tán donate òun la ship afẹ́sì bí Ọlọ́run bá ti fún wa ní oore ọ̀fẹ́ tàwọn ọmọ tí wọ́n wọ̀ wọ́n ti wá náà tí a rò pé a lè wọ̀ torí a tún go through gbogbo àwọn kìíní iṣẹ́ lẹ fún wa ṣe aṣọ tẹ bá mọ̀ pé sì lè wọ̀ òun ni kẹ́ fún wa torí a tún ṣe sọ́ọ̀dẹ̀ ṣe gbogbo ẹni so tàwọn ọmọ náà ẹ jọ̀ọ́ ká fi sọ́kàn àti ní àwọn àgbà sọ́rọ̀ ìjà máa kó wọn sí ẹni tó bá ti kó wá tẹ bá rí mi tẹ bá rí kan nínú àwọn ọmọ ẹgbẹ́
ẹ gbé fún wa tàbí kẹ́ ẹ sọ fún wa ibi tó bá wà àwa bá ṣe máa kó Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má bínú pàǹgbẹ́ àsìkò yín mo tún wá bẹ̀ wá a fi àsìkò yìí bẹ̀ wá pé every second Sunday of the month àwọn dádì wa ti fún wa ní oore ọ̀fẹ́ pé a máa collect mission offering nítorí a ní ìdí owó lójú la fi gbé ẹrù yìí. It cost us a lot, we still need money. Please, we need generous donation. Èmi personally náà mo ṣe máa pín envelope torí lára àwọn nǹkan tá a tún ṣe ní African trip gbogbo á dẹ̀ mọ̀ pé àwọn dáàdì ń travel ní oṣù wo a sì ní ìdòwò. A dúpẹ́ lọ́wọ́ ìdílé tí Ọlọ́run ń pèsè fún àti rí tíkẹ́ẹ̀tì ìdílé kan ti gbé ẹ̀yin náà lè ṣe èmi náà lè ṣe ẹ jẹ́ ká fi sọ́kàn kò sí ohun tó pọ̀ jù láti ṣe fún Ọlọ́run. Ìwé òwe 7:11 and 12 tabadélé kàkà ó ní ọkàn tí ó bá fi fún ni ó ní a máa sanra sí i ó ní ẹ fi èyí dán mi wò tí èmi kò bá ní ṣí fèrèsé ọ̀run sílẹ̀. Gbogbo alámọ̀ láti fún Ọlọ́run èrè ńlá sì wà níbẹ̀. Orin kan sọ fún wa pé èmi ò ṣiṣẹ́ f'Olúwa àmín èmi ò ṣiṣẹ́ f'Olúwa ìwọ ńkọ́ ṣe wá ṣiṣẹ́ f'Olúwa àmín èmi ò ṣiṣẹ́ f'Olúwa. Gbogbo akọ́là ńkọ́ ẹ̀jẹ̀ ní ẹ dẹ̀ máa mú ẹ̀jẹ̀ san jẹ̀jẹ̀ ṣẹ́ Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹjọ́ a ṣì ń fẹ́ donation sí o. Èmi personally mo sì máa fáwọn kan ní envelope tí bá dẹ̀ fún yín ẹ fún mi lówó padà bí tó bá kan group tí náà ẹ fún wa àwa náà gbà so àjọṣe ni Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Another family náà gbé hall tá a máa lò torí wọ́n máa ṣe graduation torí lára àwọn responsibility wa náà ni so family kan náà ti gbé àti sanwó hall ní Kútọ́nù 800,000 naira. So 100,000 naira ìwọ náà pinnu lẹ́nìí kí ni mo fẹ́ ṣe fún Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ èrè tó ń tẹ̀lé á sì jẹ́ ti gbogbo wa lórúkọ Jésù. Ilé ògo tá à ń lépa àní pàdánù ẹ̀ wọ̀. Lára àwọn iṣẹ́ yìí ni à ń gbàdúrà ṣùgbọ́n ọrẹ wa gan gbọ́dọ̀ kún àdúrà wa láti ṣiṣẹ́. Mo bẹ̀ wá tọ̀wọ̀tọ̀wọ̀ lórúkọ Ọlọ́run Ọlọ́run á ràn wá lọ́wọ́ á sì bùsí fún wa bá a ṣe ń ṣe. Praise the Lord. A tún rọ̀ wá pé ẹni tó bá dẹ̀ ní suggestions, advice on how we can do better, they should let us know as a committee. We are open to suggestions, to ideas of what we can do in Africa. God bless us. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà. Àyẹ̀wò ẹlẹ́dàá wa àfikún fún orúkọ mímọ́ rẹ fún èyí tí o lo àwọn ènìyàn rẹ fún pé wọ́n jọ̀wọ́ ara wọn lọ́wọ́ ìgbà àkókò àti òní wọn láti bá ọ ṣiṣẹ́. Àyẹ̀wò pé Olúwa ṣe ràn wọ́n lọ́wọ́ ó jẹ́ kí ẹ̀rù kó bà wọ́n ó jẹ́ kí wọ́n kó ṣojo. Olúwa lórúkọ Jésù gba ọpẹ́ kó gba àyìn wa ẹlẹ́dàá wa gba ọpẹ́ àti ìyìn wa. Àwọn ọmọ rẹ ti bá ọ ṣiṣẹ́ wọ́n sì ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n tún máa ṣe sí. À ń bẹ̀ ọ́ àwọn ìbùkún àti ìrètí ó tọ́ tí orúkọ Jésù láti Olúwa fi fún wọn lórí ilé wọn lórí iṣẹ́ wọn lórí ọkọ wọn lórí àwọn ọmọ wọn lórí gbogbo ẹbí lórúkọ Jésù má jẹ́ ọmọ ìbànújẹ́ gbogbo ìpinnu ọ̀tá ìpinnu èṣù láti lè fà wọ́n sẹ́yìn tàbí láti mú rẹ̀wẹ̀sì wá nínú iṣẹ́ tó pè wọ́n sí lórúkọ Jésù Olúwa sọ di asán gbogbo ohun tó ṣe tí wọ́n ní lórúkọ Jésù Olúwa ṣe ní àṣepé wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba ọ̀run wọ́n ń ṣiṣẹ́ fún àti dé ọ̀dọ̀ rẹ̀ sinmi gbogbo òǹfààyè tàbí wàhálà tí ọ̀tá lè mú wá síwájú tó lè sọ wọ́n dèrò ọ̀run àpáàdì lórúkọ Jésù Olúwa dáwọ́ rẹ̀ dúró wọ́n pèsè wọ́n ṣètò láti pèsè aṣọ
àti ìrọ̀rùn fún àwọn ènìyàn lórúkọ Jésù jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn. Ìgbà wọn kí ó dára nínú ìwọ Kristi má jọ pẹ́ ìdá. Olúwa kó súre fún yín, Olúwa kó bùkún yín, Olúwa kó sì ràn yín lọ́wọ́. Ẹ ó ṣe débi èrè, ẹ ó sì gba èrè náà, ẹ ó sì jẹ inú èrè náà. Ilé ológo lórúkọ Jésù ẹ ó fi ṣèrè jẹ. Gbogbo àwọn Ọlọ́run tó wà ní tí wọ́n ti náwó sí iṣẹ́ ìránṣẹ́ yìí ìdẹ́ láàrin wa àti níbi gbogbo lórúkọ Jésù Olúwa bùkún olúkúlùkù wa. Ìjọba là ń lépa lórúkọ Jésù lọ́mọ adélé a sì máa yàn títí torí àgbàdua ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín lórúkọ Jésù àmín. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Àwọn bàbá fún mi ní àyè ìṣẹ́jú méjì. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó ṣe ohun gbogbo dáradára. Gẹ́gẹ́ bí orin tí mo kọ lánàá nínú orin tí bàbá máa ń kọ ní bágbára ẹ̀dá pín táyé àti ṣùndé wọ́n dojú kọ Kénáánì nípasẹ̀ rẹ̀ wọ́n rí odò kọjá bí Jésù wà lọ́ọ̀kan wọ́n kọjá ní igbó dídí lọ sí ọ̀nà mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tí ó fún wa ní oore ọ̀fẹ́ láti la sáà yìí kọjá. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ dúró tì mí. Ènìyàn ní aṣọ mi. Mo wo wájú mo wo ẹ̀yìn nígbà tí mo gbọ́ pé bàbá mi nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tí wọ́n sì mí ní Olúwa. Kí ni ohun tí wọ́n kọ́ wá sọ fún mi ni pé ẹrù rèé o ìlà ṣe fẹ́ gbé Ọlọ́run ló ń bá ní gbé ẹrù. Mo wò wípé nínú àwọn ìrònú àti àwọn ìṣe kí ni ẹlòmíì agbọ́mọ tó ṣẹlẹ̀ yẹn ìrònú pé láti ẹ̀ka láìsẹ́ni tó máa bá sọ̀rọ̀ láìsẹ́ni tó máa dúró ti ìyẹn gan ti yàyàn wèrè lọ́tọ̀ orí á dàrú kò sí kò lè think straight. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ti sinmi títí di àkókò yìí ẹ mú kí ó rọ̀ mí lọ́rùn púpọ̀ nítorí gbogbo ìgbà ni ẹ máa ń bá bàbá tẹ máa ń bá mi dáwàdà màá ní má jẹ́ kí n sunkún sí lọ́rùn o wọ́n ní bàbá ti wọ́n ní kíní kan mà ní bẹ́ẹ̀ ni nítorí wípé wọ́n encourage gbogbo ẹ̀yàn wọ́n lẹ́ encourage ní gbogbo ìgbà láti lè fọkànbalẹ̀ wípé bàbá kú ni bàbá sì kú màmá sì kú ẹ̀yin ni bàbá náà ẹ̀yin ni màmá náà ẹ̀yin ni ènìyàn mi ẹ̀yin ni aṣọ mi. Ó jọ mi lójú púpọ̀ mo yan Ọlọ́run ọba tí ó mú kí ọjọ́ àná kó yọ ẹsẹ rẹ. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ dúró tì mí. Kí ni mo jẹ́ wà máì kí ni ìwà mi gan kí ni ohun tí mo ṣe. Ṣùgbọ́n nígbà tí mo bojú wẹ̀yìn lánàá tí mo rí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àti dúró gbogbo àti gbogbo ìnáwó àti ìnọ́ra àti ìfẹ́ ó jọ mi lójú púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin mo dúpẹ́ lọ́wọ́ obìnrin mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọdé mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹgbẹ́ akọrin ẹ̀yin grandma èèyàn kì í kí ọ́n ní àwọn akínkí ọba ní ìnàró ìkúnlẹ̀ là ń kí ọba ẹ̀yin grandma ẹ jọ mi lójú mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ẹ ṣe púpọ̀ ọmọ yín ni mo jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ yín Olúwa lọ́rọ̀ ẹ̀mí yín ọjọ́ yín á dalẹ̀ ọmọ eré agbẹ̀yìn yín náà lórúkọ Jésù. Ìpinnu èṣù àti ọ̀tá tí ó bá wà láti mú ẹlẹ́yẹ ṣáájú yín lórúkọ Jésù Ọlọ́run yóò bà á jẹ́. Àwọn ẹlẹ́yẹ yín àwọn tó máa gbẹ̀yìn lórúkọ Jésù wọn lọ ṣáájú yín. Gbogbo ẹ̀yin bàbá mi ní Olúwa ẹ̀yin akọrin ẹ̀yin obìnrin lórúkọ Jésù Olúwa mú adélé ògo ọmọ eré agbẹ̀yìn yín Olúwa dúró tì yín ojú òní tì yín o aṣọ àṣírí aṣọ yẹ Olúwa yóò dáàbò yín bí ẹ ti bò mí lórúkọ Jésù Olúwa yóò bò yín. Ẹ ò ní rí wàhálà lórí ọmọ yóò ní kú ṣáájú yín àwọn ọmọ ló máa gbẹ̀yìn yín Ọlọ́run á fún wa náà ẹ̀mí gígùn àti àlàáfíà Jésù yóò mú wa délé ògo gbogbo ohun tá à ń ṣe yìí Ọlọ́run là ń ṣe fún
Matthew orí kàndọ́gbọ̀n láti ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n títí dé 37 ó fi yé wa nígbà tí mo wà ní ìhòhò ẹ daṣọ bò mí, nígbà tí ebi ń pa mí ẹ fún mi ní oúnjẹ, nígbà tí mo ń ṣàìsàn ẹ bójútó mi. Báwo ni mo ṣe, nígbà wo ni a ṣe yìí? Onímọ̀ ìgbà tí ẹ bá ti ṣe é fún ẹni tó kéré jù láàrin yín, ó ní ẹ ti ṣe fún mi nìyí. Gbogbo ohun tí ẹ ṣe nìyí lórúkọ Jésù, Olúwa yóò ràn yín lọ́wọ́. Ẹ̀mí gbogbo wa á gùn, ọjọ́ wa dalẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. Màmá ìjọba mi ka ìwé Galatia orí 6 ẹsẹ̀ 9 àti ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19. Galatia orí 6 ẹsẹ̀ 9. Ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣe, nítorí àwa ó kà á nígbà tí àkókò bá dé bí a kò bá ṣe àárẹ̀. Lórúkọ Jésù, gbogbo irúgbìn tí a ti fún ní lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́po lórúkọ Jésù, Olúwa yóò jẹ́ ká ká. Ẹ má jẹ́ kí 4:19 Philippians. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo Kristi Jésù. Àmín. Báyìí ni ọ̀rọ̀ tí mo fi fún wa gbogbo àwọn olùkà Bíbélì pé Ọlọ́run mi tí mò ń sìn, Ọlọ́run tí a ń sìn yóò pèsè ní kíkún fún àìní gbogbo wa, yóò bá àìní gbogbo wa pàdé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi nínú ògo. Ẹ ṣé púpọ̀, Olúwa kó ràn wá lọ́wọ́. Ó dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ẹ̀gbọ́n mi ni wọ́n, bàbá mi ni wọ́n, ọmọ ilé kan náà níjọ ni wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú. Ògo ni forúkọ Olúwa, ó ti yé wa báyìí. Torí náà Olúwa kó ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ púpọ̀. Ẹ máa gbàdúrà fún wa. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, à ń lọ sí orílẹ̀ Nàìjíríà. Nígbà tí mo gbọ́ níjẹta tí mo rí ẹni tí ó wọnú ilé ìjọsìn kejì tó lọ pa wọ́n yẹn, gẹ́gẹ́ bí ènìyàn ẹ̀rù bà mí, mo ní ha. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ju ohun tí a béèrè Olúwa ṣe fún wa. Olúkúlùkù padà sí gbogbo ilé àtàlàáfíà. Aláwọn tó wá láti Conroe, aláwọn tó wá láti Dallas, aláwọn tó wá láti Austin ní àná yẹn tó wà láàrin wa. Ṣùgbọ́n olúkúlùkù dẹ̀ padà sí gbogbo wọn láyọ̀ àti àlàáfíà. Àwa náà wà bí láyọ̀ àti àlàáfíà. Ògo ni forúkọ Olúwa. Ẹ ṣé púpọ̀. Olúwa kó ràn wá lọ́wọ́. Hallelujah. Ẹ ká dúró rẹ̀ sí wa pẹ̀lú ìdámẹ́wàá àti ọ̀rẹ́. Àwọn tá a ti rákò wí bẹ́ẹ̀ tẹ́ ká náwó sókè fún ìdámẹ́wàá àti ọ̀rẹ́. Àwọn kan náwó bẹ̀yẹn. Àti rákò wí bẹ́ẹ̀ tẹ́ ká náwó sókè wọ́n lè fún wa. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rẹ́ tó mú lọ́wọ́ yẹn. Ká sọ̀rọ̀ sọ̀rọ̀ tá a mú dání yẹn. Jésù Olúwa wa. Wà kẹ́sìrò. Olú Ọlọ́run ìyàtàgbára wa. Ní gbogbo ẹ̀dá tọ́lọ́run dá, lógólógó ló dá wọn, lógólógó ló dá wọn. A dúpẹ́ fún ọrẹ Olúwa púpọ̀ rẹ̀ náà. A gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ó jọyàn lójú. Nínú iṣẹ́ ìsìn ìwọ Ọlọ́run fi ara rẹ̀ hàn. Ó tún wá fún wa ní oore ọ̀fẹ́ láti wà níwájú rẹ̀. Ohun kan tí a fẹ́ fi fún ìwọ yìí, ohun tó fún wa la fẹ́ fi fún ọ. Nínú èyí tó fi fún wa, òun la fẹ́ dá padà fún ọ. Nínú rẹ̀ Olúwa bùkún fún wa yẹn. Owó náà jẹ́ ká lò fún ìgbélékò rẹ̀. Jésù Olúwa wa. Praise the Lord. Ẹ jẹ́ ká máa fi ayọ̀ mọ́ ẹ
ẹ̀rọ wá síwájú ìgbà. fún orúkọ mímọ́ yín alpha ìbẹ̀rẹ̀ ohun gbogbo omega òpin ohun gbogbo dúpẹ́ fún ìsìn tí ọjọ́ òní tí ẹ bá wa bẹ̀rẹ̀ dúpẹ́ tí ẹ sì bá a parí láyọ̀ àti àlàáfíà ọlọ́run gba ìyàn tọpẹ́ wa ọ̀rẹ́ tí a mú wá lórúkọ Jésù àyè asán fún ìlògo ní orúkọ bàbá àti ń tọmọ àti ń tẹ̀rín mọ́ kátó-sí orí ọ̀fẹ́ ẹ rí pé kò sí evangelist sọ pé láàrin wa wọ́n rìnrìn àjò ni kò sí ewu màmá ọdẹ́nẹ̀ wọ́n rìnrìn àjò lọ bí iṣẹ́ kò sí wàhálà ẹ ṣeun àti ìrọ́gbọ̀n ẹ̀dá ìjẹ̀bù ṣe tíráì tó hallelujah ṣe rí pé màmá akínfẹ́ńwá ìpè tọ́lọ́run pè wọ́n sí déédéé iṣẹ́ t'Olúwa fi fún wọn láti ṣe ó rọ̀ wọ́n lọ́rùn púpọ̀ oore ọ̀fẹ́ tí a bá pèèyàn sí ipò ẹ jẹ́ kó yé yín kò sójú ṣáájú ńbẹ̀
mo máa ń gbàdúrà sí dáadáa ká tó pè yín tí a bá pè yín a bá pọ̀ rẹ yín tí wọ́n bá pè yín ẹ má bínú ó máa tó kàn yín ta ló tó ṣe alága pẹpẹ yín bíi bàbá wa Dr. Akínọlá mi ò mọ̀ wọ́n rí ṣùgbọ́n mo béèrè lọ́wọ́ Ọlọ́run bí ẹ bá gbé iṣẹ́ aríran fún Àtàǹpàkò kò ní ràn kọjá nù ìbọ̀sẹ̀ tí ó yé wa bẹ́ẹ̀ sọ ẹ̀ ẹbí iṣẹ́ fún Àtàǹpàkò kò ràn kò lè kọjá nù sọ́ọ̀kì ẹ wo bí màmá ṣe ń gbé kalẹ̀ wẹ́rẹ́ building committee ń bọ̀ lóòótọ́ mo ṣe ń gbàdúrà ẹni tí a bá ti pè síbẹ̀ kẹ́ mọ̀ pé Olúwa ló yàn ẹ́ síbẹ̀ á sì fún iṣẹ́ lórúkọ Jésù jẹ́ kí irọ́ fẹ́ Jésù Kristi olúwa fẹ́ mọ ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mímọ́ kó bá gbé láti sìn àti títí láéláé àmín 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 lórúkọ Jésù àmín hallelujah mẹ́ta o.